ó ṣògùn o. Ikú ẹran. ó ṣògùn o. Ikú ẹran. ó ṣògùn àrò. Kẹrin ó kú kéèyàn là. Kọ́mọdé orí oúnjẹ náà lé. Kájà ọdẹ náà wálé. Kájà ọdẹ ó wálé. Àní inú ogún ni jó wa. Àṣẹ. A sì ní farapa. Àṣẹ. Bàbá ọdẹ. Ọdẹ ni. Ọdẹ ní Gbàjágbèyè. Níbo lẹ ti rí ìbọn lẹ́yìn? Kábíyèsí o. Kábíyèsí Ògún. Àdáṣe ní wọn ni ìbọn gbọ́dọ̀ wọn ni. Ìbà alájà tòun tó gbóró. Ìbà àgùntẹ̀ tòun tó kùn lọ́rùn. Ìbà. Ìbà Ògún tó yà jíbí ọmọ Ògúndèyí. Ìbà. Ìbà Ògún kẹ́yẹ. Ìbà Ògún yọmí àjọrú. Ìbà Ògúndèjì Àrẹ̀mú. Olóòtú. Bàbá ìbọ́sẹ̀. Òkú sí ọdẹ. Nam. Gbógun dàgbà. Ìbà. Mọ bọ́dẹ ńlẹ̀ ni mo ìṣẹ̀rú ọdẹ. Ìbà. Pẹ́pẹ́ ẹ̀mí yóò gùn. Àṣẹ bẹ́ẹ̀. Bàbá ọdẹ. Ọjọ́. Ìjọ tẹ kọ́kọ́ yìnbọn. Irú ẹran kílẹ̀ pa tí bọ́n ọ̀kọ́ rú lọ́wọ́ yín gbẹ̀rà kílẹ̀ pa. Ọjọ́ kan ìjà. Tọ́jà jẹgbẹ̀rún gbèje lọ. Mo kéré níwọ̀n ègbèje. Mo jìnà nígbà ẹ̀fẹ̀fà. Ṣùgbọ́n láà pé àjẹbí ni ló mú mi. Torí tí wọ́n pé tí bàbá ẹ̀ ló gbébọn ilẹ̀ lọ́wọ́. Bàbá mi kọ́. Bàbá yẹn kọ́. Ọdẹ sì ni. Ayé mọ̀pọ̀ dẹ ni. Ṣùgbọ́n bàbá mi kọ́. Ta ló wá gbé ìbàlẹ̀ yẹn lọ? Ògún gbé ọ̀hún rẹ̀ ọkọ mi Èkìn Adáríyọ kókó lódò àbàwọ̀ lọ́nà. Àṣẹ. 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 Bá àti ibi nìní. Ìbà. Ìjọ ọmọkọ rẹrin ti ń pa. Ṣàfúté mọ́ lọ dẹ. Ṣàfúté mọ́ lọ dẹ. Ibi tí ń gbé ń dé Ṣàfúté. Mo wo ẹ̀gbẹ́ àlàáfíà mi báyìí. Mo rí ọ̀yà lọ́gọ. Ọgọ mọ́lẹ̀. Ọgọ mọ́lẹ̀. Ìdábọn ní. Bàbá mi sì gbébọn tì ní oko. Ọ̀yà ní. Mo wá ní oko. Bí bàbá mi gbébọn tì, mo gbé fúnra ara mi. Mo gbẹ̀nẹ̀ bẹ̀. Ṣé bí wọ́n ti ń nà ẹ́ ni? Lèmi náà nà ẹ́. Ó di gbẹ̀rà. Ó di kìá. Èéfín kọ́kọ́. Bẹ́ẹ̀ ni. Nígbà èéfín dá, mo wọ̀ tán, mo wò sí. Nígbà tí ń wo wájú, lọ́ba ti ń ta. Lọ́ba ń fèrò nálẹ̀. Bìtì. Bí wọ́n ti ṣe kíní rèé. Ó ti dà. Mo dẹ Ṣàfúté, mo gbóyà. Ó di inú oko. Bàbá mi sì burú ní ìyìn. Ó kúrò ní òdòkú ọ̀run. Ọdún mú ẹ̀ mọ́. Ta ló yìnbọn yìí? Mo lọ gbébọn síbi tó gbébọn sí. Mo gbóyà pamọ́. Ní orúkọ mi lọ. Ọba dé. Ológun Táyọ̀. Mo ní ho. Ọlọ́run mẹ́mẹ́ mo ní hin. Ó ń ta lóyìnbọn ń sàlẹ̀ yìí. Mo ní sàlẹ̀ ibo. Ó ní sàlẹ̀ níbi ọwọ́ igi ọjà ni. Mo lémi ni. Ó ní bọ̀n wo lóyìn. Mo ní bọ̀n tẹ́ gbé sílẹ̀ ní oko ni. Ó ní bọ̀n tòun. Ìbọn tòun. Tóun kì. Tóun gbé sílẹ̀. Ìlòyìn kí oyin sí. Mo lẹ́rin. Ní pẹpẹ yọ pẹ ní oko yìí lónìí. Kí eré mọ́lẹ̀. Ẹni tí mo lè. Ẹ máa họ. Ẹni tí mo lè tó gbémọ fún mi. Ó ti kú lónìí ó dòkó ọ̀run. À ń pè lómídìí omídìrín. Àjàsá. Apààlà ni. Bó ti gbóhùn bàbá mi. Ọlọmọ yìí tán, ẹni bàbá yìí tán dé pẹ̀lú ọmọ yìí lónìí. Ọ̀fọ̀n ní bọ̀.
bá mi yọ àdá nítọ̀ mi bọ̀. Yọ bẹ́yìn lórí nù o. Ẹ̀yìn lẹ̀. Mídìẹ̀ wá ń pé bàbá Ògúnlérè torí ikọ̀ ẹ̀gbọ́n mi ni wọ́n fi ń pè é. Olóyè dẹ̀ fi múlẹ̀, Omídẹ̀ fi múlẹ̀, kó wo gbébọn kalẹ̀. Ta lọ́kọ̀ ń bọ̀ yìí tí fi ń yìnbọn? Lè ní tọkọ̀ ń bọ̀ yìí ó ní hìn. Tó bá yẹ párá àta ló wí ohun tó wí. Kí làwọn fẹ́ sọ sí? Ìwọ tó bí ló ń ta ń kọ́ ń bọ̀ yìí. Tó yẹ kí wọ́n sì kọ́ ṣẹ̀ṣẹ̀ máa pàṣà fún kó tó yìnbọn. Bó ṣe dàgbà tó yìí. Ibi bá mi kọ́ ṣọ́ọ̀kì ni. Ohun tóun mà pé lọ́gbọ́n. Èrè làwọn aráàtọ̀ mà pé fún un. Tóun pọ́mọ yìí lè yìnyín kú yìí. Ó lè ṣe gbé ó lè ṣàwo toró kéré. Ọlọ́dà ní òbúrú. Omídìẹ̀ wá pè mí pé Ògúntáyọ̀ òun ní máa bọ̀. N bá ń tọ̀ lọ. Mo dọ́dọ̀ rẹ̀. Tó ń ta ló yìnbọn, mo lé mi ni. Ó ní kí ló yìn sí? Mo sì yípo níwájú ẹ̀. Wọ́n á kọrí ibi mo gbọ́yà sí. N bá gbé ọ̀yà òjúlẹ̀. Ọ̀yà náà tóbi dáadáa. Odù Ọ̀yà. Mídìẹ̀ ní kábíyèsí Ògún. Kábíyèsí Ògún. Kábíyèsí Ògún o. Kábíyèsí èrò òkú ọ̀run ẹ má ṣe ó wí bẹ́ẹ̀ ó kúrò lódò kọ́ ọ̀run. Bàá mi wá dúró. Èmi ọmọ pàgbàlagbà máa gbọ̀n. Níbẹ̀ ni bàá mi ní Ògúntáyọ̀ mo sì ṣe ọmọ ṣẹlẹ́dẹ̀. Allahu Akbar. Omídìẹ̀ lọ ṣẹ́. Tí ọba pa ẹran tó yìnbọn sí. Tọ́tà pẹ̀lẹ́ káwọn rẹ̀ tù mí. Káwọn sọ̀rọ̀ kí ààbò mi fún ẹ. Àmọ́ ẹrù nílẹ̀. Ìbọn tí mo yìn tí mo yẹ pa Ọ̀yà ni. Bẹ́ẹ̀ni. Bàá mi tún kì. Àwa débùdó. Àkóhùn oko. Ìgbà débùdó. Ọwọ́ á pe Omídìẹ̀. Ó nígbà Omídìẹ̀ bá gbàgbọ́. Ó ní gbébọn ní fọ́mọ ẹ látòní lọ. Ọmọ ìjọ máa yìn ni. Ohun tó yọ̀ tán yìn ni mọ́. Ohun tún yìn eléyìí ni mọ́. Wọn tún gbé ní kó wọ́n yìn mọ́. Bọ́n tí ọmọ yìn ni. Omídìẹ̀ ló á pè mí. Fákánlé ń bẹ. Àwọn mẹ́ta nínú àwọn mẹ́ta ọkẹ nìkan láyé lónìí. Ọ̀jẹ̀dìn Àjíbí. Òun ló kùn láyé. Àwọn méjèèjì ni àbúrò Omídìẹ̀ ni wọ́n. Àwọn méjèèjì wá ń wo Omídìẹ̀. Omídìẹ̀ wá ní Fákánlé o, Ọ̀jẹ̀dìn o. Wọ́n bá dé. Ó lògùn Ògúntóyè. Bàbá àwọn ni o. Ṣùgbọ́n lónìí, Ògúntóyè ní kó wọn gbébọn ilé Ògúntáyọ̀ lọ́wọ́. Fákánlé ní gbé fún. Ọ̀jẹ̀dìn ní gbé fún. Kò ní wọn èkó ilé wọn bẹ. Àwọn méjèèjì ṣàdúrà sí. Omídìẹ̀ sì gbébọn lé mi lọ́wọ́. Bí ẹni ṣe fírídọ́ọ̀mù fún yẹn. Ìdí tí mo fi ní bàbá mi kó gbé ìbọn lé mi lọ́wọ́. Bàbá yín náà ni. Bàbá mi ni ṣùgbọ́n èèyàn ló gbé lé lọ́wọ́. Èyí tí ọwọ́ bàbá mi gbàgbọ́ báyìí. Torí wọ́n ní ọjọ́ iwájú ikú dẹjọ́ gbẹ̀yìn daṣọ. Gbogbo àti Omídìẹ̀ àti Jọ́ọ̀nù àti Ògúntóyè gbogbo wọn ń gbọ́ lálàdé ọ̀run lénìí. Lè pé torí wọ́n gbé amóhùnmáwòrán wá tàbá sọ̀rọ̀ má gbèsè kí n wá pé ohun tí bàbá mi ò ṣe ó ṣe é fún mi. Táwọn ọmọ ẹni tí ó ṣe nǹkan ìfún tí wọ́n bá ń gbọ́ wọn pé kàn mú orí o. Ọ̀dà láti ìjọ tí wọ́n wá ti gbébọn fún yín ẹ sọ ìrìn àjò ọdẹ yìí fún wa látijọ́ ti gbébọn fún yín látijọ́ náà wá di òní. Ẹ ṣeun olóòtú. Ìtú kẹlẹ fi máa pa. Kábíyèsí Ògún o. Kábíyèsí. Ògún ò ní bínú sí wa. Àṣẹ. A sì ní ṣìṣe. Àṣẹ bàbá. Ògún ló hun ogbè mí à ń ṣe bí mọ́lẹ̀. Bóògùn ògbè mi mọ́ wọn palẹ̀ kọ́lẹ̀ ní oko mi à ń tẹ́jú rẹ̀. Ògún èmi lèmi ń jẹ́ Àyìnlá ọmọ Ògúnkẹ́yẹ. Àyìnlá ọmọ Ògúndèjì. Òní yẹn tí rìn ìdí àdókè ìdí ìdùngbè làǹbà àjòkú tí so lẹ́yìn ẹ̀ fún ọmọ Àjíbí. Gbádùn yín. Ṣé ń ti ṣe ọdẹ? Ògún ṣeun. Tá a pé mo kọ́ báyìí jáde. Ń tèmi dire. Ìbà.
à ń pe oko ní Tèmídire níwájú Òpápó ni mo kọ́ bá wọn lọ rí. Mo sì kéré dáadáa, ẹnìkan ló sì ṣàtò fún wa tí mi bá wọn lọ. À ń pè lógun kánlé, ibẹ̀ ń ṣe àlókè o, àjọ dáko ni, àjọ máa yìnbọn lóko ni. Ó wá bá bàbá mi, ó lóun fẹ́ mú atamátàsé lọ. Ta ni ń jẹ́ atamátàsé? Èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin náà latamátàsé. Bẹ́ẹ̀ ni, lóko ń gbà náà. Ibà. Báyìí wá ní ọmọ kékeré yìí ó ní bí ò lè ṣe ohun gbogbo, àwọn máa fi ìdí àrò. Yóò máa dáná. Yóò máa dáná. Tó bá tán. Ṣùgbọ́n àwọn fẹ́ kí ojú rẹ̀ ni ó ṣí sí ọdẹ. Bàbá mi ní ó dà wọ̀. Dáadáa lẹ́ẹ̀dẹ̀. Ògúnkọ́lé ni wá dáhùn sọ, ó ní láwọn ṣe bo òní jẹ́ ọ̀tẹ̀ láwọn ni, torí bó ti wádọ̀ bàbá tàwọn náà lọ fà wọ́n lọ. Nígbà náà nù. Tàwọn náà wá fi tẹ̀sí ẹ wò. Kí ni wọ́n bá yín lọ? A sì lọ. Táà pé kí lọ pa lọ́hùn. Lérí Ògún méjèèjì rè léyèjì Ògún. Wọ́n pa Àjàò. Àjàò. Ní alẹ́. Ní ọ̀sán ni o. Ẹni tó mọ́. Wọn ò jẹ́ ń tẹ́ náà. Wọ́n pa Àjàò. Àjàò tí mo pa yẹn. Ẹ filẹ̀. Wọ́n ń gbọ́ yín. Wọ́n ní jókòó. Wọ́n ti kọ́ búlú ìgbẹ́. Wọ́n wá fẹ́ nìkan. Òun dàgbà jù mí lọ. Wọ́n fi ṣìkejì mi. Ní lébà. Ní ibùdó ìgbẹ́. Àwa ń tọ́jú ẹrin. Oúnjẹ. Àti oúnjẹ. Wọ́n ti lọ. Mo wá gbébọn mi. Ojú odò kẹ́sì ń bẹ ní gbìrì níbi àwa báyìí. Ń bá lọ. Mo bá rí ìhun náà. Wọ́n sáfò wá bí àdín. Ọba dé pan. Ọba magi. Ọba magi. Ń máa tọ́ magi yẹn. Ń bá ń gungi lókè. Yóò máa tọ́ bọ́ òkè ni. Èwo tán leléyìí. Èwo tán leléyìí. Ó dàbí gungi lókè. Ó dàbí òkété. Òkété a máa gbọ́. Ó sá gungi dé ọrùn ọ̀pẹ. Mo ti náwó. Ó sì lè yọ wàá lọ ni. Gbogbo kí n yòówù tó lè jẹ́. Mẹ́bọ̀n ó di ìpínlẹ̀. Bàbá bọ́. Mo wá mú. Ní iye ìṣàdẹ́n. Abẹ́ wa wo ni. Adébùdó. Mo débúyọ̀ ọ̀dọ̀ ẹni tí wọ́n fi ṣe kejì. Bàbá yẹn Àjàò ní. Àjàò. Àjàò lọ pa àwọn. Kí lẹ̀ ń pè lájàò? Àwọn sáàdé. Ní kúkúrú èdè. Ìgbẹ́ tí mo kọ́ bá wọn lọ sójì òun ní Tèmídire. Mo dẹ̀ pa ń bẹ̀ ní ẹrin Àjàò. Ní àkọ́kọ́. Ní àkọ́kọ́ tí mo pa nígbẹ́ iwájú. Wọ́n gbọ́ yín lọ. Létà rẹ̀ a padà sí oko. Igbó kan wá ń bẹ lọ́dọ̀ wa. À ń pogbó yẹn ní igbó Eléèrà. Eléèrà. Igbó Eléèrà. Àwọn èèrà pọ̀ ń bẹ dáadáa. Láti ijọ́ tí mo ti pa òrì ọ̀yà yẹn. Láti ijọ́ náà lọ jẹ́jẹ́ òye kúrò ní bẹ láyé. Mi ò ti jẹ ajá mọ́. Tó jẹ́ pé gbogbo àwọn ọdẹ tí ń bẹ láàárín wa wọ́n sọ lẹ́nu. Nígbà ọmọ ìyá ọmọ àwádìí. Ẹ̀jẹ̀jẹ̀ ní ẹ̀fílẹ̀ o. Òun rédì láti máa lédè. Ìkúlò ní bẹ láyé. Òun máa dẹja. Òun máa dẹja. Bẹ́ẹ̀ ta kọ́kọ́ dẹ tí mo kọ́ dè. Ọ̀yà náà mú ìbọn sí. À ń pẹ nìkan ní Adéṣọlá. Ọmọ Jíwọlé lókè òní. Ó ní ta ló yìnbọn ni? Ta ló yìnbọn ni? Wọ́n sì fi kọ́ wa. Tí èyí bá ṣe àwọn baba tó bí wa. Àti pé ohun ìbọn tí wọ́n bá mọ̀. A gbọ́dọ̀ yọjú nínú ọ̀gbẹ́ pé apẹ̀rin. Nínú àwọn tí ń jẹ ajá nì. Wọ́n bá ti gbọ́rò ìbọn, wọ́n ti dóhùn ìbọn mọ̀. Àwọn ni wọ́n máa tọwọ́ tó yìnbọn ni bọ̀. Àwọn ni wọ́n gbé ẹran ẹ̀nì.
ní sáà ń pé ta ló yìnbọn, ta ló ṣe gbá, ta ló ṣe fún lórí ìfẹ́ kí wọ́n mọ̀ pé èmi mo yìnbọn. Àwa dá kó náà gbòòrò àbọ̀ gbangba ní bá ń sọ fún wọn pé ẹni tó yìnbọn ni bó ti yìnbọn ọ̀tá ń ké lọ, àwàyá ń ké lọ, gbogbo ẹ̀ ń ké lọ, ìbọn ọ̀pẹ rẹ lóye o. Ọ̀jẹ̀dì yẹn lọ dá lóhùn. Adéṣọlá ọlọ́ọ̀nì bá kó akọṣọ ọwọ́ ẹ̀. Òun tóun yìnbọn ni, ọ̀yà tóun sì yìnbọn sí ni. Àbọ̀yá a máa gbókè. Òun ò yìnbọn òkè. Òun sì yín ọ̀pẹ rẹ. Wọ́n á dákẹ́. Àṣà Adéṣọlá ti mọ̀ pé èmi ni mo dè níbi tí mo wà. Ẹ̀kún tó fẹ́ fàyọ ni pé kí irú eléyìí ọmọ adè. Ló fi níbọn tí mo yìn ọ̀rọ̀ mi. Ìgbésẹ̀ ságbèjà níjà níjọ́ ni. Àkóńgbò. Ó jẹ́ ìgbẹ́ tá a dé nítòsí ká pẹ́ ni. Àwa lọ ìgbẹ́ kan. Ìgbẹ́ ojú ọjọ́ burúkú. Ọjọ́ burúkú. Èṣù gbomi mú. Èṣù gbomi mọ́ ni. Mo ti dàgbà ńgbà náà. N ti múra níyàwó. A lọ ọ̀gbẹ́ mi, wọ́n kó bébọ̀. Alájá tí ń dẹjá, èmi ní ń fọn rere. Ẹran ní kọjú dẹ́ o, ń tò ẹ́ bọ̀ o. Ọ̀la fẹ̀rẹ̀ báyìí ni. Yóò gbé mi náà. Mo sọ náà sí. Nírí tí ń rí gàrà ni mo sọ náà sí. Gbàá. Gbọ́rù kankan. Nígbà pé ẹran ń bọ̀. Èrò mi ni pé èyí tí mo yìnbọn sí. Ní àwọn tó ń lọ́gùn. Ibi tí mo fi rí bọ náà gbọ́ pé ìwò. Ètò ìyìnbọn sí. Mo rẹ́ran lọ yọ. Láì tí kì í bán. Ó lóun ó mú mi kọjá. Láì tí kì í bán. Ní pẹ̀lú ẹ̀ ó dilẹ̀. Irọ́ o. Ló dì mọ́. Ẹ̀sùn mẹ́rin lọ́rùn. Lérí ògún méjèèjì rẹ̀ nípa ẹ̀ ní. Òun ni. Ní ẹsẹ̀ yìí. Òun ni. Wọ́n gbọ́. Jọ́ọ̀nù. Ọ̀jẹ̀dì àwọn ní ń dẹjá. Ní ń pẹ́ máa bọ̀. Wọ́n ń pé tó bá lọ. Àwa ń wọ́ra wa. Èmi ń sọ pé èrè mú èyí. Àṣé ìkẹ́kẹ́ òṣèré tí mo gùn. Lérí ògún méjèèjì léyèjì ògún. Èmi ti ẹrẹ́wó. Ṣùgbọ́n ẹrẹ́wó ọkà ti dìde fún mi. Ìwò ẹrin. Ìwò rẹ̀ lọ́jà mi níyí tí mo yí ilé ìwò rẹ̀. Yàtọ̀ àwájọ wólẹ̀ mọ́lẹ̀. Ẹ wá gbà mú bẹ́ẹ̀. Wọ́n bá dé ní sàmìlérí ẹ̀. Ó ti ọ̀hún lẹ́wà. Nígbà tí ìwò mi léyèjì ti gúnlẹ̀. Ọ̀rọ̀ ń tasẹ̀ lásán ni. Wọ́n dé wọ́n bá pẹ̀rin. Nígbà wọ́n pẹ̀rin. Àbọ̀ gbangba. Wọ́n sá fà mí jáde. Ìyá mi bá dé. Ó wo ẹrin sọ́tàn. Gbogbo àwọn tó wá náà wọn ò wo ẹrin. Ó wo ẹrin sọ́tàn. Ó wo ẹrin sósì. Ó wá pe Ọ̀gàngàlà. Bàbá àgbẹ̀ mi. Tí pé kò sí nǹkan. Bẹ́ẹ̀ni. Ọlọ́jẹ̀ jẹun o. Eléyìí ní bọ̀dá wọn. Ó ní wà. Wá débẹ̀. Ó ní ẹ wo gàlà ni. Ṣé bọ̀n bá gàlà tó yìnbọn sí ni? Kò sí pa àbọ̀n lára ẹrin. Wọ́n ní ò sí pa àbọ̀n. Nígbà wo wọ́n débẹ̀ wọ́n wò wọ́n. Kò sí pa àbọ̀n lóòótọ́. Wọ́n ní ẹrẹ́ tó yìnbọn sí ṣófò mọ́ ní àyíbáwo. Mo lẹ́rìn tí mo sì yìnbọn sí. Lẹ́ẹ̀ni ń bú ọgbótọ̀ lọ. Mo pàdé ẹ̀ lọ́nà. Ẹ̀gbọ́n Ọ̀jẹ̀dì yẹn wá dáhùn sọ ní ẹjọ́ o. Ó ní kó jókòó. Ń bá jókòó. Ó ní ẹ̀ṣọ́ bí ó yìnbọn. Ẹ̀sùn bí tó dé. Ọ̀jẹ̀dì yẹn ní kò ní jókòó. Ẹni ó dáná ní tẹ́. Ó dìde. Ó náà ní kó mú wa lọ bẹ̀. Ó ní mo dó. Níbi mo dó ni. Ń bo lọ rẹ́rìn. Wọ́n ní ń pa àjàbọ́n lọ́lọ́ yìí. Bàbá mi sì wo gba àjàbọ́n lọ́wọ́. Ó ní pé. Wọ́n bá bẹ̀rẹ̀. Nígbà àwọn òdì bẹ̀ wọ́n bá kọ gbàlà lọ́nà ilé. Gàlà ti kú.
èyí tí mo yìnbọn sí ti kú. Àwa bọ́ ta kàkà kí bàbá mi ó pé ọ̀káàrí ọmọ ọdẹ pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá ni bàbá tọ́kọ́ bò mí. Ó ní ìrìnwọ̀n mẹ́rin ẹ̀gbọ̀n yìí ọmọ ta ni wọn kọ́ mọ́rin ẹ̀gbọ̀n lójú gbogbo èèyàn wọn aṣọ ẹ́ di olóògùn ẹ̀ ṣe lágbájá tí ń mẹ́rin ẹ̀gbọ̀n pápá. Ibi tó ti dìbínú Fákánlé àtọ̀jẹ́dẹ̀ rìn ibi tí gbẹ̀dọ́ ni ẹjọ́ náà ló jẹ́ ìgbẹ́ tí mo lè pé mo pẹ̀rẹ̀ mo tó jìyà lérí ẹni tí mo pa. ẹ pẹran mo tó jìyà lérí ẹni tí mo pa. ẹ pa gàlà méjì mo tó ẹ tó padà jìyà lórí ẹ. bó ṣe rí nìyẹn olóòtú. Ó yá ìrìn àjò yín sì ń lọ náà ni ìrìn àjò yín ò tí ì di òní yìí. Mélòó la fẹ́ kà ní Ìyá Adípèlé? Ká lè bá a kà náà ló jẹ́ ká wà. Tá a bá wá kà á ó ṣe o. Torí mo kéré lójú ṣùgbọ́n mo dàgbà ń kù. Bẹ́ẹ̀ni. Mo rántí ọjọ́ kan mo tẹ́nẹ̀yìn. Ẹ lọ òde alẹ́. Òde alẹ́. Bàbá mi sì máa sọ fún mi igbó yẹn wọ́n máa ń pè ní igbó àìró. Lọ́dọ̀ yín bí náà lọ wá. Bẹ́ẹ̀ ló kó wa ń bẹ̀. Igbó àìró ni wọ́n ń pè. Ń bẹ̀ dòní. Ẹnìkan ọ̀ṣálẹ̀ ń bẹ̀ fóun dáko rí. Ìgbà. Àwọn ẹrẹ́ sì máa ń bẹ̀ ń bẹ̀. Tá a bá dẹ lọ́sìn tí àìró ọ̀bá yọ̀ǹda ẹran gbogbo gbọ́n yóò tẹ̀lé ẹ lè mú ìkẹ́ kó náà gbẹ̀yìn gbogbo ń bẹ̀ dòní. Bá gbé bọ̀njọ́ náà mo ti bẹ́nẹ́ sí ìnẹ́mi. Bàbá pè mí ó ní bọ̀ ń lọ. Mo ní bàbá oníhẹn mo ní bí Ògún bá darí mi sí. Bẹ́ẹ̀ bọ̀ ń lọ. Ó ní bí Ògún bá darí ẹ̀ sí mo ní bẹ́ẹ̀ ni mo ní bẹ́ẹ̀ ni lọ. Níbì kan tí mo fi sọrun. Ó lògùn ó sì ọ lẹ́yìn ọ̀láṣẹ bá jáde. Tá a bá sì jáde lábúlé tá a bá gbọ̀nẹ̀ ẹ̀gbẹ́ báyìí á kin èṣù. Lẹ́yìn èṣù yẹn èríta lájáde sí. Mo dédé èṣù ni èṣù láàlú ògiri ọkọ̀ ẹ̀bọra tí ń jẹ́ Látọ́fà mo fi tiẹ̀ ṣe o. Má jẹ́ ń bàjẹ́ pàdé o. Olúwa tògún ẹ̀ járe o. Oore ni oje ń bá bọ̀ wálé o. Ń bá epo ń bá dé eríta tí mo dé nígbà ìdẹ ẹ̀yìn lọ́kàn mi lọ. Mo ní nígbà ìró wọ́n ní òrókó rẹ̀ ìwọ̀n yíṣà kì í ṣe pa ìdẹ̀gbẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ́rìn wà. Báwo bí bá ti rí àti bí bá ti rí lónìí. Ń bá gbọ̀nẹ̀. Gbogbo ọ̀nà tá a ti dá sí lọ́sìn tá a fi ń dẹ̀gbẹ́ ọ̀sẹ̀ ń bẹ̀. Bá gbámọ́ nìkan ń bẹ̀. Bá ń lọ. Mo dé bí àárín igbó tí ò sí jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ lọ́tọ̀ jẹ̀gẹ̀lẹ́. Mo wá rí èkìtì kan wájú. Omi tí mo rí fìrí tí mo rí nì wọ́n bá já mi síná. Omi tí ń já síná eré èkìtì ni akọ gàlà mo rí. Ló wo ná. Nẹ́kẹ́ ìgbìnrà. Ọ̀pálẹ̀ pìtì ó dé gbé nílẹ̀. Lérí Ògún méjèèjì rí wọ́n wá gàlà tí ó. Ó di yáwó. Mo wá gàlà lérí èkìtì ni ní oyin kọ̀ lọ tán kọ̀ lóòsì. Mo lọ wá wọ̀. Mo jókòó. Mo tọ́ wọ̀ tán mo tán wò sí. Ọkàn mi ń sọ fún mi pé tí èyí ti pé irin ilẹ̀ náà gbòòyì tí èyí ti pé òun ló di gàlà. Bẹ́ẹ̀ ni kinní kan ṣàkíyèsí mi nígbà yà ká. Bí nǹkan ti sáré sí kéde sí báyìí ní kábíyèsí Ògún. Ó rí ọkọ mi èkì adáde kókó ló dàbà ọ̀rọ̀ lọ. Mo sá kí Ògún. Mo lẹ́yìn bàbá tẹ gbé mọ́ lọ́wọ́ ọ̀dọ́wọ́ yìí o.
Ọ̀dọ̀wọ̀ yìí. Èkó ilé ìwọ̀n bẹ́ẹ̀ o. Torí ohun tó sọ sí mi nígbà ìyá ni ọkàn mi ti rò pé ìjẹ́ ń lè dábúlé. Èkó ilé ìwọ̀n bẹ́ẹ̀ o. Àtẹ́lẹsẹ̀ ìwọ̀n náà o. Àjùmọ̀ wáyé o. Ẹ̀jẹ̀ ń délé o. Mo bá fọ̀n. Ń bá ń lọ. Bàbá mi sì purọ́ kan fún mi. Irọ́ ni ń bẹ lọ́wọ́ mi. Nínú àdó ìjámọ̀ ló wà. Mo rìn díẹ̀. Ọkàn mi kan ní wọ́n fún kinní kan pé Ọmọ àlò. bí kò bù sọ́wọ́ kò lò ó. Mo wò ó, mo ní nǹkan rò mí. Omi ni wọ́n sì ní ìfẹ́ lò ó. Wọ́n sá gbù díẹ̀. Mo bá lò. Mo rìn ọ̀fẹ́ tó báyìí sí ọjà àlùwà yìí. Ọkàn mi kan ní ó padà síbi ó ti yìnbọn. Ibi tó ti yìnbọn o. Tí mo bá dé ibùdó kí ni ń lọ wí ní. Àkọ́kọ́ ni bàbá mi wò pé kí mo wá dé náà gbòòyì. Mo jẹ́rìí bàbá tó bí mi. Yóò pé kí mo wá lọ ọbẹ̀. Òun sì bí mi nígbà tí ń fi lọ. Tí wọ́n bá pé mo débẹ̀ mo yìnbọn sí ni mo yìnbọn bó ti rí ni. Bá ṣe rí. Olóòtú. Bàbá. Ọṣẹ́ rí. Ń tọ́ bí mo yìnbọn bọ̀. Ń tọ́ bí mo yìnbọn bọ̀. Ń tọ́ mi bọ̀. Lérí ògún méjèèjì ògún. Ojú rí. Mo kéré dáadáa o. Lẹ máa ń bọ̀. Eré tí ń rí aláṣọ funfun ni mo rí. Aláṣọ funfun. Bẹ́ẹ̀ ni. Wo ní jẹ́ aláṣọ funfun? Ó ń tọ̀ aṣọ funfun lọ́wọ́ ni. Aṣọ funfun lọ́wọ́. Mo rí lérí Èkìtì ni. Bí màntẹ́n. Sẹ́yìn. Ọ̀tọ̀ jáde sí. Sẹ́yìn. Ó ní máa bọ̀. Kí n máa bọ̀. Ó ní máa bọ̀. Orí kẹ́ máa bọ̀ lọ́dọ̀ ọ̀hún. Èèyàn ní àdínwín. Ó ṣe bóun gbóhùn. Ẹ sì padà. Ṣe bóun gbóhùn ẹ. Ẹ wá lọ́dọ̀ ẹ̀. Níbìkan náà lọmọ ọkùnrin yìí tẹ́ sí. Ẹ̀hún ni o. Níbìkan lọmọ ọkùnrin yìí tẹ́ sí. Ìhun tí ọdẹ ń rí náà gbó. Ó gbọ́dọ̀ ròyìn tó bá délé. Bí àgbẹ̀ bá ṣe iṣu. Ilé ọyẹ́ tí ọba bù mí jẹ tí mo bá pajú ògùn ní fàgbẹ̀jẹ̀. Tọ́dẹ bá ròṣẹ́ tó bá ròyà tó bá pẹran kò ní bùn yẹn jẹ. Ọmọ lágbára o. Mọ́tọ́ níbi tí ń dìbẹ̀ ọdọkùnrin. Ó ní nkọ́lẹ̀. Mọ̀kànlẹ̀. Ó sì ṣàdúrà. Nígbà ó ṣàdúrà tán. Ó ní má wẹ̀yìn o. Ó ní má wẹ̀yìn o. Tọ́ bá ti yípo fín báyìí. Má wẹ̀yìn o. Àmá di igi tó dúró nù. Máa lọ ọbẹ̀. Ọba gàlẹ̀ ńbẹ̀. Ń bá yípo lọ́dọ̀ rẹ̀. Ń wẹ̀yìn o. Mo débi oníbàgàlà. Mo bá kọrin tí mo yìnbọn sí. Mo bá ń dìbò. Ẹ bá ìgalà yẹn. Mo bá ń bẹ̀ lérí ògún méjèèjì ògún. Mo bá ń bẹ̀. Mo sì mú àpàdé mi inú àpò. Mo wá dì í. Mo mú ìrù rẹ̀. Mo bo. Ìrù yẹn ní àmì ọdẹ. Ẹgbẹ́ yẹn bá débẹ̀. Tó bá ba bẹ́ẹ̀. Tí ọba ti bá rù ńbẹ̀ yóò ti mọ̀ pé ọdẹ ló lélẹ̀. Ìrù yẹn ni mo mú wábúlé. Mo dábàá. Ẹ wá fi hàn bàbá yìí. Mo bá bàbá mi ó jókòó ni. Ó sì pè mí lẹ́ẹ̀mẹ́ta. Ológun Táyọ̀ nìyẹn. Ó lọ sì lọ gbọ́ àrèrò. Òun sì bí ọ́ngbà tí ìtẹ́nẹ́ lọ. Ó sì lọ gbọ́ àrèrò. Mo ní gbòò ni wọ́n ń pè lé gbá èrò ni. Bí iṣẹ́ àyídẹ́. Ó lóun ti mọ̀ pàgéjì ọ̀kẹ́ ń jọ láàmú. Ó ń lótojú àlá ni wọ́n ti sọ fún mi. Pọ̀mù ẹ̀ ti wá pa inú ẹran ìgbọ́ àìrò àwọn. Ṣùgbọ́n àwọn ti yọ̀ǹda ẹ̀ fún o. Lòun ti jókòó pé kí ilẹ̀ ọmọ táwọn ọmọ báwọn bá ti jì í. Mo ní wọ́n á sọ fún yín lójú omi ni. Mo lé ní òyìnbọn rárá. Ó lo òyìnbọn. Mo lé ní òyìnbọn rárá. Dépò wọ́n á sọ fún yín pé mo pẹ́ rìn kẹ́rin.
ẹ bá lálàá ẹ̀yà mẹ́ni ẹ ti lálàá. Bàbá dákẹ́. Wọ́n pẹ́ sáà ọtọ́ pè mí lẹ́ẹ̀mẹ́ta. Ó lóun ọ̀bọ ọjà. Òun ọ̀bọ ọjà. Òun fẹ́ fi mọ ìrìn àjò ẹni. Mo sì tọ́ bàbá dàbà kù. Irú ẹran ni. Ilẹ̀ wa mọ́. Wọ́n já ewé oríṣi mẹ́ta ní ìfọyín mi. Ewé oríṣi mẹ́ta wọ́n já ní ìfọyín mi. Wọ́n gbó wọ́n gbá. Wọ́n ní bọ́ta. Wọ́n sì kú bí méjì sídìí òun. Wọ́n wá bọ̀ orí mi. Wọ́n fọ orí mi. Wọ́n wá ba ọ̀pá òbí mi. Níjọ́ náà ni bàbá sọ fún mi pé igbó tó lọ dẹ igbó ìwọ ni o. Ẹran tó pa ẹran ọ̀wọ́n ni o. Wọ́n tà fún mi. Dòní ǹjẹ́ fi rẹ̀ tọ́ṣẹ́ sọmọ́. Ẹ̀ẹ́dẹ̀ igbó yẹn má láti gbà náà. Dòní torí wọ́n ní awí fún ni ká fẹ́. A sọ̀rọ̀ fún ni ká gbà. Bẹ́ẹ̀ni. Àwí fún ìfẹ́ àfọ̀ fún ìgbà. Wọ́n ní fọwọ́ àgáyè bomi ẹnu. Àìmọ̀ èsì ìpọmọ ọlọ́mọ. Àìmọ̀ mi ló jẹ́ ẹrẹ́yìn nípa. Ẹ jẹ́ kí wọ́n ló jẹ́ ohun kàyéfì tí mo rí látọ̀jọ́ tí n ti ń dẹ̀gbẹ́. Bàbá ọdẹ ẹ kọ́ wa ní àjò kan torí àwọn tí ń gbọ́ yìí tí ń wò yìí. Ẹ ṣeun. Kì í tẹ̀ mọ̀ kó dá yín lójú. Ọdẹ lèmi iṣẹ́ aláṣègùn. Bẹ́ẹ̀ni ọdẹ ló lóògùn. Ògùn máa bí wẹ́rẹ́. Ògùn máa bímọ rẹ. Ọ̀gẹ̀dẹ̀ gbódò ọ̀yàgẹ̀ ìfúté ilé ọ̀gbá ìbí. Tàbá rẹ ni. Tí Ọlọ́run ọba dá lóhùn. Kò lè. Tara rẹ̀ bá gbà. Lérí ògún méjèèjì rè. Lọ́lá àwọn bàbá tó fún mi. Tọwọ́ tẹsẹ̀ mo jùlẹ̀. Yóò sì rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun. Wọ́n bá wá ewé ìpàdímọ́. Ewé ìpàdímọ́. Wọ́n bá wá ewé ìpàdímọ́. Wọ́n bá rí ewé ìpàdímọ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n bá wá odidi atare tó bá gbó. Odidi atare kan. Wọ́n sì bá wá ọ̀pọ̀lọ́ òjòkó. Ọ̀pọ̀lọ́ òjòkó. Ọ̀tán. Fún ojo. Tí wọ́n bá ti jó. Obìnrin ọmọ àmọ́ yóò máa fi fọ́kọ mọ́. Yóò máa fi fọ́kọ mọ́. The crack in life. Kó tó bẹ̀rẹ̀ sí lò. Tó bá ṣe táìmù ẹ̀. Kò gbọ́dọ̀ orúkọ tí ẹ gbọ́dọ̀ lò láì tí ì ṣe táìmù. Ṣùgbọ́n tó bá ṣe táìmù ẹ̀ tán wọ́n parí ẹ̀ lónìí. Tó bá yẹ pé jọ́ márùn-ún ló ṣe táìmù. Jọ́ márùn-ún ní èlò kìíní ni. Tó bá jọ́ kẹfà kọ́kọ́ rèé ó sì. Gbogbo bá ń bẹ lálàdí ọ̀run. Gbogbo bá ń bẹ lálàdí ọ̀run. Yóò dá lóhùn. Yóò bímọ. Bó ṣe jẹ́ nìyí. Ẹ ṣé bàbá ọdẹ o. Ó kọ yín lẹ́ẹ̀kan sí. Ó kọ mi ní Ògúndèjì. Ògúntáyọ̀. Ògúndèjì. Ògúntáyọ̀. Ní ìlú Iléwo nílùú wo? Yẹ̀kínì. Ńlé bàbá ọdẹ. Ayétòrò. Òkè o. Ẹ ṣeun.